that happy day. Now that He has led you from the broad road, never leave the straight and narrow way. Don't turn around to the things you left behind. All those bridges you bound, don't try to find. Set your faith at the feet and walk right onto the promised land. Don't turn around to the things you left behind. On the gleam and glitter of the old life, it could never really satisfy. Now in Christ, your blessing can be numbered. Is there such a bountiful supply? Don't turn around to the things you left behind. All those things you bound, don't try to find. Set your face at the feet and walk right onto the promised land. Don't turn around to the things you left behind. Someday you will reach the gate of heaven, and your race on earth will then be run. Then with Jesus you will live forever in that happy land that needs no song. Don't turn around to the things you left behind. All those bridges you bound, don't try to find. Set your face at the feet and walk right onto the promised land. Don't turn around to the things you left behind. Lórí yípadà, Jésù gbọ́ kan rẹ̀ lọ́jà yọ̀nà. Ó mú wọn kúrò lọ́nà gbígbóró, máa yọ kúrò lọ́nà tóóró ní. Má ṣe padà sóhun tó ti kọ̀ sílẹ̀. Gbogbo nǹkan bí jọ́nà máa wà mọ́, máa ṣe wà mọ́. Tẹ́gbìrẹ́ mọ́nà sí rìn tààrà sílẹ̀ lérí náà. Máa ṣe padà sóhun tó ti kọ̀ sílẹ̀. Adùn ayé ti gbà ní ti kúrò, kó lè fún ni ní ìtẹ́lọ́rùn. Nínú Jésù kò lẹ́gbẹ́, ó jẹ́ orísun tí kò lópin. Má ṣe padà sóhun tó ti kọ̀ sílẹ̀. Gbogbo tó fi jóná máa wà mọ́, má ṣe wà mọ́. Tẹ́gbìrẹ́ mọ́nà sí rìn tààrà sílẹ̀ lérí náà. Má ṣe padà sóhun tó ti kọ̀ sílẹ̀. Ayọ̀dé gbogbo ọ̀run lọ́jọ́ kan, èrèjé ayé yóò sì dópin. Níbẹ̀ a ó gbé pẹ̀lú Jésù títí, nílẹ̀ ayọ̀ tàbí wá òòlù. Má ṣe padà sóhun tó ti kọ̀ sílẹ̀.
sílẹ̀. Gbogbo tó fi jóná máa wá mọ́, má ṣe wá mọ́. Ká ìdúró mọ́nà sírí tààrà sílẹ̀ lérí náà. Má ṣe padà sóhun tó ti kọ̀ sílẹ̀. Let us pray. Ẹ jẹ́ kí a gbàdúrà. Father, again, we thank you for a time like this in which you have given us opportunity to hear you and to listen to your words. Accept our thanks and praises in Jesus' name. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí irú àkókò bíi eléyìí tí ẹ fi fún wa láti tẹ́tí láti gbọ́ ọ̀rọ̀ yín. Ẹ gba ọpẹ́ àti ìyìn wa ní orúkọ Jésù. This is a sensitive message, and I pray, Father, that you plant this message into our lives as individuals as we are listening in Jesus' name. Àti láti ṣe àwọn àtúnṣe tó yẹ ní orúkọ Jésù. I am saying after this message, bring so many people even to you to stand for you and to accept you as Lord and Savior, and as many as are backslided, that you bring them back in the name of Jesus. Mo gbàdúrà pé lẹ́yìn iṣẹ́ ìránṣẹ́ yìí kí ẹ mú kí ọ̀pọ̀lọpọ̀ kó súnmọ́ yín àti iyejú àwọn ọkàn tó ti pẹ̀yìn dà kí wọ́n padà wá sí lórúkọ. In Jesus' mighty name we pray. Ní orúkọ ńlá Jésù ni a gbàdúrà. We are going into another message today, A ń lọ sínú iṣẹ́ ìránṣẹ́ mìíràn lónìí. and it's an important message in which every one of us must even take care of. Ó sì jẹ́ iṣẹ́ ìránṣẹ́ tó ṣe pàtàkì tí gbogbo wa pátápátá ní láti kíyèsí. Especially at a time when things are hard up, and at a time when the devil is fighting the last battle, and we continue to look into this message to see, where am I? What do I do? Pàápàá jùlọ lákòókò yìí tí ohun gbogbo ń lé sí, lákòókò yìí tí Sátánì tó ń ja ìjà ìkẹyìn, ká sì wá wò wípé níbo gan ni mo wà àti wípé níbo ni mò ń lọ. We have listened to the choir and we have heard the choir message. What you have heard important before, don't drop it. Don't go back to the world. Gbọ́ iṣẹ́ ìránṣẹ́ àwọn akọrin, ohun tó ṣe pàtàkì tó dìmú láti àtẹ̀yìnwá, má ṣe gbé jù sílẹ̀ kí o sì padà sínú ayé. The title for the message is, How Firm Are You to Jesus Christ? Àkòrí iṣẹ́ ìránṣẹ́ tí à ń gbé yẹ̀wò òun náà ni báwo ni o ti so mọ́ Jésù Kristi tó. Backsliding is dangerous. Ìpadà sẹ́yìn ó léwu. Backsliding is dangerous. Ìpadà sẹ́yìn ó léwu. We are reading from Philippians 1, verse 21. À ń kà láti Fílípì orí kìíní ẹsẹ̀ ìkọkànléníogún. Philippians 1, verse 21. Fílípì orí kìíní ẹsẹ̀ ìkọkànléníogún. For me to live is Christ, and to die is gain. Nítorí ní ti èmi láti wà láàyè jẹ́ Kristi, láti kú jẹ́ èrè. In Luke chapter 9, verse 62. Nínú ìwé Lúùkù orí kẹsàn-án ẹsẹ̀ ìkejìléníọgọ́ta. Luke 9:62. Lúùkù orí kẹsàn-án ẹsẹ̀ ìkejìléníọgọ́ta. Luke 9:62. Lúùkù orí kẹsàn-án ẹsẹ̀ ìkejìléníọgọ́ta. And Jesus said unto him, No man having put his hand to the plow and looking back is fit for the kingdom of God. Jésù sì wí fún un pé kò sí ẹni tí ó fi ọwọ́ rẹ̀ lé ohun èlò ìtúlẹ̀ tí ó sì wo ẹ̀yìn tí ó yẹ fún ìjọba Ọlọ́run. And looking again to 2 Timothy chapter 2, verse 5. Bákan náà, Tímótì kejì orí kejì ẹsẹ̀ ìkarùn-ún. 2 Timothy 2:5. Tímótì kejì orí kejì ẹsẹ̀ ìkarùn-ún. And if a man also strive for masteries, yet is he not crowned, except he strive lawfully. Bí ẹnikẹ́ni bá sì ń jà, a kì í dé ilé adé,
bí kò ṣe pé ó bá ja ìjà lé àìṣe ẹ̀rù. We discovered that the time we are now in Nigeria and in the world as a whole is a hard time. A ṣàkíyèsí wípé àkókò tí a wà lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri àgbáyé ó jẹ́ àkókò tó le. Coronavirus is another devil waging war in many families and in the world at large. A ṣàkíyèsí wípé àìsàn àrùn kòkòrò kòrónà ó jẹ́ ọ̀nà mìíràn tí Sátánì ń gbà láti ja ìjàkadì àti láti gbógun ti ọ̀pọ̀lọpọ̀ ẹbí. Killing, destroying, and devastating many homes. Ó ti pa ọ̀pọ̀lọpọ̀ ilé run, ó ti dá ọ̀pọ̀lọpọ̀ ẹbí rú. And bringing sorrows into homes as a result of untimely death. Ó sì ti mú wàhálà, ó ti mú ìbànújẹ́ wọ ọ̀pọ̀lọpọ̀ ìdílé nítorí ikú àìtọ́jọ́. This had led even to total lockdown in many countries of the world. Eléyìí sì ti mú kí ìṣẹ́lé pátápátá kó wà ní ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè àgbáyé. In businesses, Nínú àwọn ètò òkòwò, economy is distressed, ọrọ̀ ajé ó doríkodò. schools are closed. Àwọn ilé ìwé ni a gbé tì pa. Worse as it is, churches have remained closed. Èyí tó tún wá burú jù níbẹ̀ ni wípé gbogbo ilé ìjọsìn la gbé tì pa. Robert Scholar, a child of God, said, Arákùnrin kan tó jẹ́ ọmọ Ọlọ́run, Robert Scholar, sọ wípé tough times never last, àkókò tó le kì í pẹ́, but tough people do. ṣùgbọ́n àwọn tó bá le ló ń là kọjá. This is a time we need to stand for Christ. Àkókò wá nìyí fún wa láti dúró fún Kristi. We should stand as tough people who are tough even with problems and stand with Christ. A ní láti dúró gẹ́gẹ́ bí àwọn tó le tí wọ́n sì lè dúró fún Kristi ní àkókò tó le. Let me ask you, Jẹ́ kí n wá bi ọ́ léèrè. since the inception of this pandemic disease, Láti ìgbà tí àjàkálẹ̀ àrùn yìí tó ti bẹ́ sílẹ̀, how firm or attached are you to Jesus Christ? báwo ni o ti so mọ́ Jésù Kristi tó? If you are saved, Tí o bá ti di ẹni ìgbàlà. if you are saved, Tó o bá ti di ẹni ìgbàlà. how firm? Báwo Are you not being fed up and you are backsliding? kò wá ti sún ọ bí tó sì ń pẹ̀yìn dà? This is dangerous. Eléyìí ó léwu lọ́pọ̀lọpọ̀. This is dangerous. Eléyìí léwu lọ́pọ̀lọpọ̀. In Acts chapter 18, Nínú ìṣe àwọn àpọ́stélì orí kejìdínlógún verse 6 to 7, ẹsẹ̀ ìkẹfà sí ìkeje. in Acts chapter 18, verse 6 to 7, Ìṣe àwọn àpọ́stélì orí kejìdínlógún ẹsẹ̀ ìkẹfà sí ìkeje. and when they opposed themselves and blasphemed, he shook his raiment and said unto them, your blood be upon your own heads. I am clean. From henceforth I will go unto the Gentiles. Nígbà tí wọ́n sì wà ní odi tí wọ́n sì ń sọ̀rọ̀ òdì, ó gbọn aṣọ rẹ̀, ó sì wí fún wọn pé ẹ̀jẹ̀ yín ń bẹ lórí ara yín, ọrùn èmi mọ́ láti tìsínyìí lọ, èmi ó tọ́ àwọn kèfèrí lọ. This is Paul speaking. Pọ́ọ̀lù nìyí tó ń sọ̀rọ̀. And what did he do? Kí lóhun tó sì ṣe? And he departed thence and entered into a certain man's house. Ó sì lọ kúrò níbẹ̀, ó wọ ilé ọkùnrin kan Named Justus, tí à ń pè ní Titu Justu, one that worshipped God, ẹni tí ó ń sin Ọlọ́run, whose house joined hard to the synagogue. tí ilé rẹ̀ fi ara mọ́ sínágọ́gù tímọ́tímọ́. We can see that this man that is called Justus, A lè rí wípé arákùnrin yìí tí à ń pè ní Justu, who Paul went into his house, ẹni tí Pọ́ọ̀lù lọ sí ilé rẹ̀. we have been told that his house was joined hard even to the synagogue. A sọ fún wa wípé ilé rẹ̀ ló so tímọ́tímọ́ mọ́ sínágọ́gù. Let me ask you some questions as a born-again children of God. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tó ti di ẹni ìgbàlà, jẹ́ kí n bi ọ́ ní àwọn ìbéèrè kan. As Justus' house joined to the synagogue, is your heart joined firmly to Jesus? Gẹ́gẹ́ bí ilé Jọ́sù ti fi ara mọ́ sínágọ́gù tímọ́tímọ́,
ǹjẹ́ ọkàn rẹ fi ara mọ́ Jésù tímọ́tímọ́ bákan náà? Number 2, how attached are you to Jesus? 1, in reading of the Bible. Ìkejì, báwo ni ọkàn rẹ ti so mọ́ Jésù tó? Àkọ́kọ́, nínú kíka Bíbélì. As Joshua was told that this book of the law should not depart from him. Gẹ́gẹ́ bí a ti wí fún Joshua wípé ìwé òfin yìí kò gbọ́dọ̀ kúrò lẹ́nu rẹ̀. How are you more attached to prayers? Báwo ni o ti so mọ́ àdúrà tó? In 4 Thessalonians 5:17, Ní Tẹsalóníkà kìíní orí karùn-ún the ẹsẹ̀ Bible tells us ìkẹtàdínlógún. we pray without ceasing. Bíbélì sọ fún wa wípé kí a máa gba àdúrà láì sinmi. How is your witnessing like? Báwo ni ìgbé ayé ìjèrè ọkàn rẹ? Remember, Jesus told the disciples in Mark 16:15, go ye into all the world and preach the gospel. Rántí wípé Jésù sọ fún àwọn ọmọ ẹ̀yìn nínú Máàkù orí kẹrìndínlógún ẹsẹ̀ ìkarùndínlógún wípé kí wọ́n lọ sí gbogbo àgbáyé láti lọ wàásù ìyìn How rere. do you fellowship with others either at home or anywhere? Báwo ni ó ti ń ní ìpéjọpọ̀ pẹ̀lú àwọn ẹlòmíràn bóyá nínú ilé tàbí ní ibòmíràn? Hebrews 10:25 says, we should not separate ourselves from coming together with believers as some people do. Hébérù orí kẹwàá ẹsẹ̀ ìkarùndínlọ́gbọ̀n ó sọ fún wa wípé kí a má ṣe kọ ìpéjọpọ̀ ara wa sílẹ̀ gẹ́gẹ́ bí àṣà àwọn ẹlòmíràn. Those you relate with, can they still confirm you are a Christian at a time like this? Àwọn tó ń bá ṣe pọ̀ ṣé wọ́n sì lè sọ wípé ọmọ Ọlọ́run ni ọ́ síbẹ̀ pàápàá nírú àkókò bí eléyìí? How often do you attend midweek services at the time even the church was open? Báwo ni o ti máa ń lọ sí ìpéjọpọ̀ àwọn ìpéjọpọ̀ àárín ọ̀sẹ̀ ní àwọn àkókò tí a fàyè gba ìpéjọpọ̀ àwọn ọmọ Ọlọ́run? Let me ask you again, how hard or firm are you joined to Jesus? Jẹ́ kí n bi ọ́ lẹ́ẹ̀kan sí, báwo ni o ti fara mọ́ Jésù tó? Jesus says in Matthew chapter 7 verse 21. Jésù sọ nínú ìwé Matthew orí keje ẹsẹ̀ ìkọkànléníogún wípé. Matthew 7:21. Matthew orí keje ẹsẹ̀ ìkọkànléníogún. Not everyone that says unto me, Lord, Lord, shall enter into the kingdom of heaven, but he that doeth the will of my Father which is in heaven. Kì í ṣe gbogbo ẹni tí ń pè mí lé Olúwa Olúwa ni yóò wọ ìjọba ọ̀run, bí kò ṣe ẹni tí ń ṣe ìfẹ́ tí bàbá mi tí ń bẹ lé ọ̀run. And you can see that this our God loves us much. A sì lè ṣe àkíyèsí wípé Ọlọ́run wa yìí ó fẹ́ràn wa lọ́pọ̀lọpọ̀. Listen to what he says in Isaiah 49 verse 16. Tẹ́tí sí ohun tó sọ nínú ìwé Àìsáyà orí kọkàndínláàádọ́ta ẹsẹ̀ ìkẹrìndínlógún. Isaiah 49 verse 16. Àìsáyà orí kọkàndínláàádọ́ta ẹsẹ̀ ìkẹrìndínlógún. God says, behold, I have graven thee upon the palms of my hands. Thy words, what you stand for, are continually before me. Ọlọ́run sọ wípé kíyèsí èmi ti kọ ọ́ sí àtẹ́lẹwọ́ mi, àwọn odi rẹ ó túmọ̀ sí pé ohun tó jẹ́ ń bẹ níwájú mi nígbà gbogbo. And 2 Timothy 2:19. Àti Tímótì kejì orí kejì ẹsẹ̀ ìkọkàndínlógún. 2 Timothy chapter 2 verse 19 says, Tímótì kejì orí kejì ẹsẹ̀ ìkọkàndínlógún wípé. nevertheless, the foundation of God standeth sure, having this seal, the Lord knoweth them that are his, and let everyone that nameth the name of Christ depart from iniquity. Ṣùgbọ́n ìpìlẹ̀ Ọlọ́run tí ó dájú dúró ṣinṣin, ó ní èdìdí yìí wípé Olúwa mọ àwọn tí ń ṣe tirẹ̀, àti pẹ̀lú kí olúkúlùkù ẹni tí ń pe orúkọ Olúwa kí ó kúrò nínú àìṣòdodo. My brothers, my hearers, my sisters, hence be not deceived, God is not mocked. Arákùnrin mi, arábìnrin mi, àti gbogbo olùgbọ́ mi, kíyèsí wípé a kò lè gan Ọlọ́run. Whatsoever you sow, you shall reap. That is Galatians 6:7. Ohunkóhun tó bá fúrúgbìn, òun náà ló kà á. Galatia orí kẹfà ẹsẹ̀ ìkeje. So you now have to play your own part. Nítorí náà, o wá ní láti kó ipa tìrẹ. I am advising every one of us, don't lose your birthright. Mo wá rọ ẹnì kọ̀ọ̀kan wa
wípé kó má ṣe pàdánù ogún ìbí rẹ. In Romans 8:15, Ní Róòmù orí kẹjọ ẹsẹ̀ ìkarùndínlógún. we discover that Esau lost his birthright A ṣàkíyèsí wípé Ísáù ó pàdánù ogún ìbí rẹ̀ just because of food. nítorí oúnjẹ. He gave what he was or he was then even to his brother, a junior brother, and sold his birthright to him. Ohun tó jẹ́ ni ó fi fún arákùnrin rẹ̀ tó sì ta ogún ìbí rẹ̀. No wonder Jacob took his blessings from him. Alábàjọ tí Jákọ́bù fi gba ìbùkún rẹ̀ lọ́wọ́ rẹ̀. Your birthright is your salvation. Ogún ìbí rẹ̀ òun ni ìgbàlà rẹ̀. This gives you the right to be a child of God. Eléyìí ló fún ọ ní àǹfààní láti di ọmọ Ọlọ́run. And I want to tell you that your salvation is not by merit but by grace. Mo sì wá fẹ́ sọ fún ọ wípé iṣẹ́ ìgbàlà rẹ kì í ṣe nípa iṣẹ́ tó o ṣe ṣùgbọ́n oore ọ̀fẹ́ ni. With the grace of Abba Father will continue to work in your life with till eternity. In Jesus' name, if you hold your stand. Oore ọ̀fẹ́ Abba Father, Abba Baba yóò tẹ̀síwájú láti máa ṣiṣẹ́ nínú ayé rẹ títí di ayérayé tó bá fi ayé rẹ fún Jésù. I want to tell you advantages of being saved or advantages of birthright. Mo sì wá fẹ́ sọ fún ọ àwọn àǹfààní tó wà nínú dídi ẹni ìgbàlà tàbí àwọn àǹfààní ogún ìbí. 1. Àkọ́kọ́, We move from the position of servants to that of children to heirs of the kingdom of God. a rìn kúrò nínú ipò ẹrú sí ti ọmọ Ọlọ́run àti sí ajogún ìjọba Ọlọ́run. In Galatians 4:7, Nínú Gàlátíà orí kẹrin ẹsẹ̀ ìkeje it tells us this. ó sọ ilé yìí fún wa. Galatians 4:7. Gàlátíà orí kẹrin ẹsẹ̀ ìkeje. Wherefore, thou art no more a servant when you are born again, but a son. And if a son, then an heir of God through Christ. Nítorí náà ìwọ kì í ṣe ẹrú mọ́ bí kò ṣe ọmọ, èyí ni nígbà tí ìwọ bá ti di àtúnbí. Advantage- Àti bí ìwọ bá sì ṣe àti bí ìwọ bá ṣe ọmọ, ǹjẹ́ ìwọ di àrólé Ọlọ́run nípasẹ̀ Kristi. Advantage number 2. Àǹfààní kejì, We have the right to ask anything from God, and whatever we ask from God shall be given unto us. a ní ẹ̀tọ́ láti béèrè ohunkóhun tá a fẹ́ lọ́wọ́ Ọlọ́run àti wípé ohunkóhun tá a bá béèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run yóò fi fún wa. In John 16:24. Nínú ìwé Jòhánù orí kẹrìndínlógún ẹsẹ̀ In John ìkẹrìnléníogún. 16:24. Jòhánù orí kẹrìndínlógún ẹsẹ̀ ìkẹrìnléníogún. Hitherto have ye asked nothing in my name. Ask, and ye shall receive, that your joy may be full. Títí di ìsinsìnyí ẹ kò tí ì béèrè ohunkóhun ní orúkọ mi, ẹ béèrè ẹ ó sì rí gbà kí ayọ̀ yín kí ó lè kún. As children of God, when we ask anything in the name of Jesus from the Father, we are sure to receive. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, nígbà tí a bá béèrè ohunkóhun lọ́wọ́ Baba ní orúkọ Jésù, dájúdájú a ó fi fún wa. Advantage number 3. Àǹfààní ìkẹta, When we are saved, we become covenant children by power of the Lord Jesus. nígbà tá a bá di ẹni ìgbàlà, a ó wá di ọmọ májẹ̀mú Ọlọ́run nípa agbára Jésù Kristi. In Psalm 89, verse 3. Orin Dáfídì orí ìkọkàndínníàádọ́rùn Psalm ẹsẹ̀ ìkẹta. 89, verse 3. Orin Dáfídì orí ìkọkàndínníàádọ́rùn ẹsẹ̀ ìkẹta. I have made a covenant with my chosen. Èmi ti bá àyànfẹ́ mi dá májẹ̀mú. I have sworn unto David, my servant. Èmi ti búra fún Dáfídì ìránṣẹ́ When mi. you are saved, you are a covenant child. Nígbà tó bá di ẹni ìgbàlà, ó jẹ́ ọmọ májẹ̀mú. Nobody has that power to just touch you and want to do any evil unto you. Such a person will die. Kò sí ẹnikẹ́ni tó wá ní agbára láti fọwọ́ kàn ọ́ tàbí láti ṣe ọ́ níbi, irú ẹni bẹ́ẹ̀ yóò tẹrí gbaṣọ. Advantage number 4, we are a chosen generation. Àǹfààní ìkẹrin, a jẹ́ ènìyàn tí a yàn. 1 Peter 2:9. Ní Pétérù kínní orí kejì ẹsẹ̀ ìkẹsàn-án. 1 Peter 2:9. Pétérù kínní orí kejì ẹsẹ̀ ìkẹsàn-án. It tells us that, but ye are a chosen generation. Ó sọ fún wa wípé
ṣùgbọ́n ẹ̀yin ni ìran tí a a yàn, royal priesthood, olú àlùfáà, a holy nation, orílẹ̀-èdè a mímọ́, peculiar people, ènìyàn ọ̀tọ̀, that you should show forth the praises of him who have called you out of darkness into his marvelous light. kí ẹ̀yin kí ó lè fi ọlá ńlá ẹni tí ó pè yín jáde kúrò nínú òkùnkùn sínú ìmọ́lẹ̀ ìyanu rẹ̀ hàn. Also, in 1 Peter 2:4, we are precious in the hand of God. Bákan náà, ní Pétérù kínní orí kejì ẹsẹ̀ ìkẹrin, a ṣe iyebíye lọ́wọ́ Ọlọ́run. To whom coming as unto a living stone, disallowed indeed of men, but chosen of God, and precious. Ẹni tí ẹ̀yin ń tọ̀bọ̀ bíi sí òkúta ààyè tí a ti ọwọ́ ènìyàn kọ̀ sílẹ̀ ní tòótọ́, And in ṣùgbọ́n first- lọ́dọ̀ Ọlọ́run Sorry. àṣàyàn iyebíye. And in 1 Peter 2:8, Àti ní Pétérù kínní orí kejì ẹsẹ̀ ìkẹjọ, the Bible tells us that you are a stone of stumbling and rock of offense to unbelievers. Bíbélì sọ fún wa wípé a jẹ́ òkúta ìdìgbòlù àti àpáta ìkọ̀sẹ̀ fún àwọn aláìgbàgbọ́, And a stone of stumbling and a rock of offense, àti pẹ̀lú òkúta ìdìgbòlù ohun àpáta ìkọ̀sẹ̀. even to them which stumbled at the word, Nítorí wọ́n kọsẹ̀ nípa ṣíṣe àìgbọ́ràn sí ọ̀rọ̀ náà. being disobedient, Nípa ṣíṣe àìgbọ́ràn sí ọ̀rọ̀ náà. whereunto also they were appointed. Nínú èyí tí a gbé yàn wọ́n sí pẹ̀lú. As many as are converted and they could not live such a life of holiness, then you have become a stone of stumbling and rock of offense to them. Ìyèjú àwọn tí wọ́n ti di ẹni ìgbàlà ṣùgbọ́n tí wọn ò lè gbé ìgbé ayé ìwà mímọ́, ó wàá di òkúta ìkọ̀sẹ̀ fún irú àwọn ènìyàn bẹ́ẹ̀. You are strangers and pilgrims in the Ó world. jẹ́ àlejò àti arìnrìn àjò nínú ayé. You are strangers and pilgrims in the Ó world. jẹ́ àlejò àti arìnrìn àjò nínú ayé. In 1 Peter chapter 2, 11 to 12, Ní Pétérù kínní orí kejì ẹsẹ̀ ìkọkànlá àti ìkejìlá. as a child of God that is saved by grace, Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tí a gbàlà nípa orí ọ̀fẹ́. the Bible says, dear beloved, Bíbélì sọ wípé olùfẹ́, I beseech you, mo bẹ̀ yín, as strangers and pilgrims, abstain from fleshly lusts which war against the soul. bí àlejò àti bí èrò láti fà sẹ́yìn kúrò nínú ìfẹ́kùfẹ́ ara tí ń bá ọkàn jagun. In verse 12, Ẹsẹ̀ ìkejìlá, it tells us again ó sọ fún wa bákan náà what wípé we need to do. ohun tí a ní láti ṣe, Having your conversation honest among the Gentiles, kí ìwà yín láàrin àwọn kèfèrí, that whereas they speak against you as evildoers, kí ó dára pé bí wọ́n ti ń sọ̀rọ̀ yín bí olùṣe búburú, they may by your good works, which they shall behold, glorify God in the day of visitation. nípa iṣẹ́ rere yín tí wọ́n máa kíyèsí kí wọn kí ó lè máa yin Ọlọ́run lógo ní ọjọ́ ìbẹ̀wò. And the eighth point, which are privileges of children of God, is all promises of God are for the chosen, those that are saved. Kókó ìkẹjọ tó jẹ́ àwọn àǹfààní jíjẹ́ ọmọ Ọlọ́run, òun náà ni wípé gbogbo àwọn ìlérí Ọlọ́run ló wà fún àwọn ọmọ Ọlọ́run, àwọn tá a ti yàn, àwọn tó ti di ẹni ìgbàlà. There are so many promises, we are going to look at about 2 out of them. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlérí ló wà, ṣùgbọ́n a ó wo bíi méjì lára wọn. In Isaiah 41 verse 11. Nínú Àìsáyà orí kọkànléní ogójì ẹsẹ̀ ìkọkànlá. Isaiah 41, 11. Àìsáyà orí kọkànléní ogójì ẹsẹ̀ ìkọkànlá. See what God says. Behold, all they that were incensed that stand against you shall be ashamed and confounded. They shall be as nothing, and they that strive with thee shall perish. Kíyèsí, gbogbo àwọn tí ó bínú sí ọ ní ojú ó tì, wọn ó sì dààmú, wọn ó sì dàbí asán, àwọn tí ó sì ń bá ọjà yóò ṣègbé. In Zechariah chapter 4 verse 7. Ní Zakaraya orí ìkẹrin ẹsẹ̀ ìkeje. Zechariah 4:7. Zakaraya orí ìkẹrin ẹsẹ̀ ìkeje. Listen to what God says and tells you here. Gbọ́ ohun tọ́lọ́run sọ fún ọ ní ìyè. What is your problem? Kí ni wàhálà rẹ? Who art thou, O great mountain? That is, who are you? That great problem. Ta ni ìwọ? Ìwọ òkè ńlá. Ó túmọ̀ sí pé ta ni ìwọ? Ìwọ wàhálà ńlá. Before Zerubbabel, put your name in that Zerubbabel.
níwájú serubábélì ìwọ fi orúkọ rẹ síbi tí Thou shalt serubábélì wà. become a plain, Ìwọ ó di pẹ̀tẹ́lẹ̀. and he shall bring forth the headstone. Ó sì fi ariwo mú òkúta téńté orí rẹ̀ wá Thereof with shoutings, pẹ̀lú ariwo with grace, pẹ̀lú ariwo. and grace unto it. Yóò sì máa kígbe wípé orí ọ̀fẹ́ sí i. Then if you want to still read so many of these, Jeremiah 20:11, go and read it. Tó bá fẹ́ ka sí lára àwọn àǹfààní yìí, Jeremiah orí 20 ẹsẹ̀ ìkọkànlá. Jeremiah 29:11. Jeremiah orí kọkàndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkọkànlá. Malachi 4:3. Málákì orí kẹrin ẹsẹ̀ ìkẹta. Matthew 16:19. Mátí orí kẹrìndínlógún ẹsẹ̀ These ìkọkàndínlógún. are privileges given to us as born again Christians, children of God. Àwọn nǹkan wọ̀nyí jẹ́ àwọn àǹfààní tí a fi fún wa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tó ti di àtúnbí. Then I ask again, Bákan náà mo tún wá bi ọ́ how léèrè. firmly rooted are you? Báwo ni o ti fẹsẹ̀ múlẹ̀ tó? I am saying backsliding is dangerous. Mo ń sọ wípé ìpẹ̀yìndà ó léwu. Our God is a builder. Ọlọ́run wa jẹ́ Ọlọ́run tí ń kọ́. He builds lives Ó máa ń kọ́ ayé. and has a plan Ó sì ní ètò for persons on earth. fún àwọn ènìyàn tó wà nínú ayé. In Jeremiah 29, that is the plan of God for you from the beginning. Jeremiah orí kọkàndínlọ́gbọ̀n eléyìí jẹ́ Verse- ìpinnu Ọlọ́run fún ọ. Verses 11 to 12. Ẹsẹ̀ ìkọkànlá àti ìkejìlá. Jeremiah 29, 11 and 12. Jeremiah orí kọkàndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkọkànlá àti ìkejìlá. For I know the thoughts that I think towards you, said the Lord. Thoughts of peace and not of evil, to give you an expected end. Nítorí èmi mọ èrò tí mo rò sí yín ní Olúwa wí. A ní èrò àlàáfíà kì í sì ṣe fún ibi láti fún yín ní ìgbà ìkẹyìn àti God ìrètí. has no evil thought against you. Ọlọ́run ò ní èrò ibi sí That ọ. is the plan of God. Eléyìí jẹ́ ìpinnu Ọlọ́run. And God continued, then shall ye call upon me, and ye shall go and pray unto me, and I will hearken unto you. Ọlọ́run tẹ̀síwájú. Ẹ̀yin ó sì ké pè mí, ẹ ó sì lọ, ẹ ó sì gbàdúrà sí mi, èmi ó sì tẹ́tí sí yín. The moment you surrender to Christ in salvation, Ní kété tí o bá ti yọ̀ǹda fún Kristi fún ìgbàlà, God starts to build you into something great. Ọlọ́run yóò wá bẹ̀rẹ̀ sí ní kọ́ ọ sí ohun ńlá. But once that person goes back into sin, Ṣùgbọ́n níwọ̀n ìgbà tí irú ènìyàn bẹ́ẹ̀ bá padà sínú ẹ̀ṣẹ̀, and that person backslides, tí irú ènìyàn bẹ́ẹ̀ sì bojú wẹ̀yìn, the building God is taking over begins to shake. iṣẹ́ kíkọ́ tọ́lọ́run ń ṣe yóò wá bẹ̀rẹ̀ sí ní mì. And every time you backslide Àti wípé ní gbogbo ìgbà tó bá ti bojú wẹ̀yìn, and you turn against God by sinning, tó sì ṣe lòdì sí Ọlọ́run nípa dídá ẹ̀ṣẹ̀, oh, you frustrate the ultimate plan of God even for your life. ń ṣe ló ń dabarú ìpinnu ńlá tọ́lọ́run ní fún At ayé that rẹ. time, you are not His again. Nírú àkókò bẹ́ẹ̀ o kì í ṣe ti Ọlọ́run That mọ́. is why we really need to be careful. Èrèdí nìyí tá a ṣe ní láti kíyè sára. And one thing that is so that makes us to be baffled is if you repent, God may decide. Ṣùgbọ́n ohun kan tó yani lẹ́nu ni wípé tó o bá wá ronúpìwàdà Ọlọ́run lè pinnu. God may decide to continue with you, but believe me, except by divine mercy, such will not be what God originally planned for you. Ọlọ́run lè ronúpìwàdà, Ọlọ́run sì lè tẹ̀síwájú láti bẹ̀rẹ̀ sí ní kọ́ irú ènìyàn bẹ́ẹ̀ àti wípé ohun gan tọ́lọ́run ní fún irú ènìyàn bẹ́ẹ̀ láti ìpilẹ̀ṣẹ̀ kọ́lọ́run mú wá sí ìmúṣẹ. Take for example, Fún bí àpẹẹrẹ, God originally Ọlọ́run ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ planned for Samson ó ní ìpinnu fún Sámsónì that he would deliver Israel from the Philistines, wípé Sámsónì yóò gba Ísírẹ́lì lọ́wọ́ àwọn ará and he Fílístínì would be their leader. àti wípé yóò jẹ́ aṣáájú wọn. You discover in Judges chapter 13 verse 1 A ṣàkíyèsí nínú ìwé onídàájọ́ orí kẹtàlá ẹsẹ̀ ìkíní. that the Bible tells us that, Bíbélì sọ fún wa wípé and the children of Israel did evil again in the sight of the Lord, and the Lord delivered them into the hands of the Philistines 40 years. àwọn ọmọ Ísírẹ́lì sì tún ṣe èyí tí í ṣe búburú ní ojú Olúwa
Olúwa sì fi wọ́n lé àwọn Fílístínì ní ọwọ́ ní Can you- 40 ọdún. Can you see what sin could do? Ṣá lè rí ohun tí ẹ̀ṣẹ̀ lè They ṣe. became slaves for 40 years. Wọ́n wá di ẹrú fún odindi 40 Are ọdún. you still in your sin? Ó wá ṣì wà nínú ẹ̀ṣẹ̀ rẹ síbẹ̀ I bí. pray God will deliver you now in the name of Mo Jesus. gba àdúrà wípé Ọlọ́run yóò gbà ọ́ báyìí lórúkọ Jésù. For God to bring this, what he promised to Samson, into fulfillment, he made him to see a woman he wanted to marry in the land of Philistine. Ohun tọ́lọ́run nípinnu fún Sámsónì láti ṣe kó ba lè wá sí ìmúṣẹ. Ó mú kó rí arábìnrin kan tí yóò fẹ́. We are not going to read it in Judges 14:4. A ò ní kà á nínú ìwé onídàájọ́ orí 14 ẹsẹ̀ 4. But we discovered Ṣùgbọ́n a ṣàkíyèsí wípé that the father of the lady gave the girl to another person. bàbá ọmọbìnrin yìí ó fi ọmọbìnrin náà fún ẹlòmíràn. Let's read it in Judges 15:1-3. Jẹ́ ká ka eléyìí ní ìwé onídàájọ́ orí 15 Judges 15, ẹsẹ̀ ìkíní sí ìkẹta. 1-3. Onídàájọ́ orí 15 ẹsẹ̀ ìkíní sí ìkẹta. But it came to pass Ó sì ṣe lẹ́yìn ìgbà díẹ̀. within a while after, Lẹ́yìn ìgbà díẹ̀ in the time of wheat harvest, ní àkókò ìkórè àlìkámà. that Samson visited his wife with a kid. Sámsónì mú ọmọ ewúrẹ́ kan lọ bẹ aya rẹ̀ wò. And he said, I will go into my wife into the chamber, but her father will not suffer him to go in. Òun sì wí pé èmi ò wọlé tọ̀ aya mi lọ ní ìyẹ̀wù ṣùgbọ́n bàbá ọmọbìnrin rẹ̀ kò jẹ́ kí ó wọlé. In verse 2, Ẹsẹ̀ ìkejì what happened? kí lohun tó ṣẹlẹ̀? In verse 2, Ní ẹsẹ̀ ìkejì and her father said, bàbá aya rẹ̀ sì wí I pé verily thought that thou hast utterly hated her. nítòótọ́ èmi ṣe bí ìwọ kórìíra rẹ̀ pátápátá ni. Therefore I gave her to thy companion, Nítorí náà ni mo ṣe fi í fún ẹgbẹ́ rẹ̀. not a younger sister fairer than she. Àbúrò rẹ̀ kò á ṣe arẹwà ènìyàn jù òun lọ bí. Take her, Mú un, I pray thee, mo bẹ̀ ọ́ instead of her. dípò rẹ̀. Let's see what happened in verse 3. Ẹsẹ̀ kẹta jẹ́ ká wo ohun tó ṣẹlẹ̀. And something said Sámsónì sì wí fún pé concerning them, ó wí fún un pé now shall I be more blameless than the Philistines, though I do them a display of. nísinsìnyí èmi ò jẹ́ aláìjẹ̀bi lọ́dọ̀ àwọn Fílístínì bí mo tilẹ̀ ṣe wọ́n ní ibi. Verses 5 and 6, what happened? Ẹsẹ̀ ìkẹfà ẹsẹ̀ ìkarùn àti ìkẹfà kí lohun tó What ṣẹlẹ̀? happened? Kí lohun tó ṣẹlẹ̀? You know, God had chosen him as a leader to fight against the Philistines. Ǹjẹ́ o mọ̀ wípé Ọlọ́run ti yàn án gẹ́gẹ́ bí aṣáájú láti bá àwọn Fílístínì And jà? when he had set the brands on fire, he let them go into the standing corn of the Philistines and brought up both the chalks and also the standing corn with the vineyards and olives. Nígbà tí ó sì ti fi iná sínú ètùfù náà, ó jọ̀wọ́ wọn lọ sínú oko ọkà àwọn Fílístínì. Ó sì kún àti èyí tí a dì ní ìtì àti èyí tí ó wà ní òró àti ọgbà ólífì pẹ̀lú. Then the Philistines said, who have done this? And the answer, Samson, the son-in-law of the Timnite, because he had taken his wife and given her to his companion. And the Philistines came up and burnt her and her father with fire. Nígbà náà ni àwọn Fílístínì wípé ta ní ṣe yìí? Wọ́n sì dáhùn pé Sámsónì àna ará Tímnà ni nítorí tí ó gba obìnrin rẹ̀. Ó sì fi fún ẹgbẹ́ rẹ̀. Àwọn Fílístínì sì gòkè wá. Wọ́n sì fi iná sun obìnrin náà àti bàbá rẹ̀. We can see a lot of things that happen between Samson and the Philistines. A lè rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun tó ṣẹlẹ̀ láàrin Sámsónì àti àwọn ará But Fílístínì. Samson had forgotten that he was a God sent Ṣùgbọ́n Sámsónì ti gbàgbé wípé ẹni tí Ọlọ́run rán ni and òun. that he was a Nazarene. Àti wípé òun jẹ́ Násírì. He went into fornication and harlotry. Ó wọnú ẹ̀ṣẹ̀ àgbèrè àti panṣágà. He went into fornication and harlotry. Ó wọnú ẹ̀ṣẹ̀ àgbèrè àti panṣágà. In Judges 16:1. Nínú ìwé onídàájọ́ orí kẹrìndínlógún In ẹsẹ̀ Judges ìkíní. chapter 16 verse 1. Onídàájọ́ orí kẹrìndínlógún ẹsẹ̀ ìkíní. Then went Samson to Gaza Sámsónì sì lọ sí Gásà. and saw there a harlot Ó sì rí obìnrin panṣágà kan and níbẹ̀. went in unto her. Ó sì wọlé tọ̀ ọ́. As a Nazarene, she shouldn't have done that. Gẹ́gẹ́ bí Násírì Ọlọ́run kò yẹ kó ṣe bẹ́ẹ̀. As a born again Christian, you wouldn't do that. Gẹ́gẹ́ bí àtúnbí ọmọ Ọlọ́run kò yẹ kó ṣe When you bẹ́ẹ̀. begin to do that, you are destroying yourself. The plan of God is already destroyed in your life. Tó bá bẹ̀rẹ̀ sí ní ṣe léyìí, ó ń pa ara rẹ̀ run
ìpinnu ọlọ́run sì ń di bíbàjẹ́ lórí In ayé that rẹ̀. chapter 16 verse 4, Ní orí kẹrìndínlógún ẹsẹ̀ ìkẹrin, something happened again. ohun kan ṣẹlẹ̀ bákan náà. 16 verse 4. Orí kẹrìndínlógún And it ẹsẹ̀ came to ìkẹrin. pass afterward Ó sì ṣe lẹ́yìn èyí ni. that he loved a woman in the valley of Sorek, Ó sì fẹ́ obìnrin kan ní àfonífojì whose Sórékì. name was Delilah, A sì máa pe orúkọ rẹ̀ ní Dẹ̀lílà. a woman of catastrophe. Obìnrin tó le. And so Delilah did a lot of things to Samson, Nítorí náà, Dẹ̀lílà ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan fún Sámsónì. believing that she loved Samson. Ó nígbàgbọ́ wípé ó fẹ́ Sámsónì. But Samson did not take care Ṣùgbọ́n Sámsónì ni kò kíyèsára. until finally Delilah deceived him and sold him to the Philistines. Títí di àkókò tí Dẹ̀lílà fi tàn tó sì tà sí ọwọ́ àwọn ará Fílístínì. Something had opportunity about 3 to 4 times to run away. He did not. Sámsónì ní àǹfààní bí ìgbà mẹ́ta sí ìgbà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ láti sá àsálà fún ẹ̀mí rẹ̀ ṣùgbọ́n kò ṣe bẹ́ẹ̀. Who is that your concubine? Ta ni àlè rẹ nì? Who is that girl that will send you to hell? Ta ni ọmọbìnrin náà tó fẹ́ rán ọ lọ sọ́run And àpáàdì? you are not really, you are not even careful. You pastor, you whatever you may be called your name, if you are a saved soul, you need to run. Tó o sì kíyèsára ìwọ gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn tàbí ìwọ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tó ti di ẹni ìgbàlà tó o sì sá. We discover at last that Samson was taken. A ṣàkíyèsí pé lẹ́yìn òrẹ́yìn àmú Sámsónì. The Spirit of God left him. Ẹ̀mí Ọlọ́run fi í sílẹ̀ He did not know. kò láì mọ̀. And he strove to get out of the hands of the Philistines when he was thrown into their hands by Delilah. Ó gbìyànjú láti bọ́ lọ́wọ́ àwọn ará Fílístínì nígbà tá a jù ú sí ọwọ́ wọn láti ọwọ́ Dẹ̀lílà. One, the Holy Spirit left him. Àkọ́kọ́, ẹ̀mí Ọlọ́run fi í sílẹ̀. Two, his 2 eyes were removed. Ìkejì, a yọ ojú rẹ̀ méjèèjì. 3, his hairs were shaved. Ìkẹta, irun rẹ̀ tó jí agbára rẹ̀ àti fá. Something happened in verses 28 to 30. Ohun kan ṣẹlẹ̀ ní ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n sí ẹsẹ̀ ọgbọ̀n. Judges 16, 28 to 30. Onídàájọ́ orí kẹrìndínlógún ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n sí ẹsẹ̀ ọgbọ̀n. And Samson called unto the Lord and said, O Lord God, remember me, I pray thee, and strengthen me, I pray thee, only this once, O God, that I may be at once avenged of the Philistines for my 2 eyes. Sámsónì sì ké pe Olúwa, ó sì wí pé Olúwa Ọlọ́run, èmi bẹ̀ ọ́ rántí mi, kí o sì jọ̀ọ́ fún mi ní agbára lẹ́ẹ̀kan ṣoṣo yìí Ọlọ́run, kí èmi kí ó lè gbẹ̀san lára àwọn Fílístínì nítorí ojú mi méjèèjì. And Samson took hold of the 2 middle pillars upon which the house stood, and on which it was borne up, of the one with his right hand, and of the other with his left. Sámsónì sì di ọ̀wọ́ àárín méjèèjì náà mú lórí èyí tí ilé náà jókòó, ó sì fara tì wọ́n, ó sì fi ọwọ́ ọ̀tún rẹ̀ mú ọ̀kan, ó sì fi ọwọ́ òsì rẹ̀ mú èkejì. And Samson said, let me die with the Philistines. I will not die with my enemies will die. Sámsónì sì wí pé, jẹ́ kí n kú pẹ̀lú àwọn Fílístínì, n ò ní kú pẹ̀lú àwọn ọ̀tá, gbogbo àwọn ọ̀tá mi ni ó kú. And he bowed himself with all his might, and the house fell upon the lords, and upon all the people that were therein. So the dead which is slow at his death were more than they which is slow in his life. Ó sì fi gbogbo agbára rẹ̀ bẹ̀rẹ̀. Ilé náà sì wó lu àwọn ìjòyè wọn nì àti gbogbo ènìyàn tí ó wà nínú rẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn òkú tí ó pa ní ikú rẹ̀ pọ̀ ju àwọn tí ó pa ní àyè rẹ̀ lọ. Samson died with his enemies. Sámsónì kú pẹ̀lú àwọn ọ̀tá He rẹ̀. lost his destiny. Ó pàdánù àyànmọ́ I rẹ̀. will not lose my destiny in Jesus' name. N ò ní pàdánù àyànmọ́ mi lórúkọ Jésù. I'm asking you, are you a fornication? Wọ́n ń bi ọ́ léèrè, ó wá jẹ́ alágbèrè Are bí? you a witch? Tàbí o jẹ́ àjẹ́? Are you a wizard? Tàbí o jẹ́ oṣó? Are you a familiar spirited person? Tàbí o ní ẹ̀mí èmèrè? Are you a liar?
tàbí o jẹ́ òpùrọ́, Are you a thief? ó wá jẹ́ olè bí, Are you a deceiver? ó wá jẹ́ ẹni atannijẹ bí, What are you? kí ló ń tó o jẹ́? You are a sinner. O jẹ́ ẹlẹ́ṣẹ̀. Your services to God are null and void in the presence of God. Àwọn iṣẹ́ ìsìn rẹ ni kò ní ìtumọ̀ tí kò tó sì jẹ́ asán níwájú Ọlọ́run. You need to repent. O ní láti ronúpìwàdà. You need to go back to God again. O ní láti padà sọ́dọ̀ Ọlọ́run. My brothers and sisters, Arákùnrin àti arábìnrin mi. Gehazi, who had become a greater prophet like Elisha, Gehasi ní ìbá jẹ́ wòlíì ńlá bíi ti Èlíṣà. he ended up with leprosy Ṣùgbọ́n ó parí rẹ̀ sí àrùn ẹ̀tẹ̀. as a result of covetousness, and stealing. Nítorí ojú kòkòrò àti olè. His master did not send him. Bó tilẹ̀ pé ọ̀gá rẹ̀ ò rán, He went ó lọ. and ran to Naaman and said, "This is what my master has said." It was all a lie. Tọ̀ Námánì lọ, ó sì sọ wípé ohun tí ọ̀gá mi sọ nìyé, ó parọ́. And God is against what he has done. Ọlọ́run sì lòdì sóhun tó ṣe. He didn't fulfill his destiny Kò too. mú àyànmọ́ rẹ̀ ṣẹ bákan náà. The last end of a backslider is hellfire. Ìgbẹ̀yìn apẹ̀yìndà òun náà ni ọ̀run àpáàdì. The Bible is saying they don't take God for granted. Bíbélì sọ wípé ká má ṣe fi ìyà kò kàn mí kọ́ ìyà kò kàn mí sí In Ọlọ́run. Matthew chapter 8, Ní Mátíù orí kẹjọ, as we are running to the end, Matthew chapter 8, bí a ti ń súré lọ sí òpin Mátíù orí verses kẹjọ, 11 and 12. ẹsẹ̀ ìkọkànlá àti ìkejìlá. Matthew 8, 11 and 12. Mátíù orí kẹjọ, ẹsẹ̀ ìkọkànlá What àti does the ìkejìlá. Bible say? Kí ló tí Bíbélì wí? And I say unto you that many shall come from the east and west, and shall sit down with Abraham and Isaac and Jacob in the kingdom of heaven. Mo sì wí fún yín, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni yóò ti ìhà ìlà oòrùn àti ìhà ìwọ̀ oòrùn wá, wọn a sì bá Abraham àti Isaki àti Jacob jókòó ní ilẹ̀ ọba ọ̀run. Verse 12 says, "But the children of the kingdom shall be cast out into outer darkness. There shall be weeping and gnashing of teeth." Ẹsẹ̀ ìkejìlá wípé, ṣùgbọ́n àwọn ọmọ ilẹ̀ ọba lè a ó sọ sínú òkùnkùn lóde, níbẹ̀ ni ẹkún òyìn payín keke yóò gbé wà. Do you know a chronic sinner Ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé ẹlẹ́ṣẹ̀ ọ̀ràn who is converted is likely even to hold to Jesus till the end than someone who for long had been converted and take God for granted? tó ti ro ẹlẹ́ṣẹ̀ ọ̀ràn tó ronúpìwàdà tó sì tẹ̀síwájú ó lè wà pẹ̀lú Jésù títí dé òpin. Bẹ́ẹ̀ náà ni mo sì fẹ́ ká mọ̀ wípé ẹni tí ó ti pẹ́ tó ti di ẹni ìgbàlà ṣùgbọ́n tó wá yí padà lẹ́yìn òrẹ́yìn ó sàn ju irú ènìyàn bẹ́ẹ̀ lọ. That person who had long given his life, who now backslided, will go to hell because he has gone into sin. Ẹni tó pẹ́ tó ti wà nínú ìyìn rere ṣùgbọ́n lẹ́yìn òrẹ́yìn tó ṣubú sínú ẹ̀ṣẹ̀ tó yí padà kúrò nínú ìyìn rere, irú ènìyàn bẹ́ẹ̀ yóò lọ sọ́run àpáàdì torí kó ṣubú sínú ẹ̀ṣẹ̀. Judas Iscariot was one of these people. Judas Iscariotu ó jẹ́ ìkan lára irú àwọn ènìyàn bẹ́ẹ̀. Judas Iscariot, when you read Matthew 10, 4 to 5, you will see he started with Jesus as early as possible. Nípa ti Judas Iscariotu, tá bá wo Mátíù orí kẹwàá ẹsẹ̀ kẹrin àti ìkarùn-ún, ó bẹ̀rẹ̀ dáradára pẹ̀lú Jésù. He went to preach with others. Ó lọ pẹ̀lú àwọn tó kù láti wàásù ìyìn He rere. was even chosen as a treasurer, A tilẹ̀ yàn gẹ́gẹ́ bí akápò, but he started stealing. ṣùgbọ́n ó bẹ̀rẹ̀ sí ń jalè. He started stealing the money. Ó bẹ̀rẹ̀ sí ní jí nínú àwọn owó. And when he was not satisfied with the little money, Nígbà tí owó kékeré ò wá tẹ́ ẹ lọ́rùn, now he decided to sell Jesus to the Jewish leaders. ó wá kúkú yàn láti ta Jésù fún àwọn aṣáájú In Júù. Luke chapter 22, we are going to read it. Luke 22 verse 48. Ní Lúùkù orí kejìléníogún ẹsẹ̀ ìkejìdínláàádọ́ta Luke àókà. 22 verse 48. Lúùkù orí kejìléníogún ẹsẹ̀ ìkejìdínláàádọ́ta. But Jesus said unto him, Judas, betrayest thou the Son of Man with a kiss? Jésù sì wí fún un pé Júdásì, ìwọ fi ìfẹ́nukónú fi ọmọ ènìyàn. What happened? Kí lohun tó ṣẹlẹ̀? Judas Iscariot took Jesus for granted. Judas Iscariotu ó
ó fi ọwọ́ yẹpẹrẹ mú Jésù. He took Jesus for Ó granted. fi ọwọ́ yẹpẹrẹ mú Jésù. Matthew 27:3-5. Matthew orí kẹtàdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkẹta sí Matthew ìkarùn-ún. 27:3-5. Matthew We are going to the end. Listen well. orí kẹtàdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkẹta sí ìkarùn-ún. Then Judas, which had betrayed him, when he saw that he was condemned, repented to himself and brought again the 30 pieces of silver to the chief priests and elders. Nígbà náà ni Júdásì ẹni tí ó fi hàn nígbà tí ó rí i pé a dá lẹ́bi ó ronúpìwàdà ó sì mú ọgbọ̀n owó fàdákà náà padà wá sọ́dọ̀ àwọn olórí àlùfáà àti àwọn àgbààgbà. Saying, I have sinned in that I have betrayed the innocent blood. And they said, what is that to us? See thou to that. Ó sì wí pé èmi ṣẹ̀ ní èyí tí mo fi ẹ̀jẹ̀ aláìṣẹ̀ hàn wọ́n sì wí pé kò kàn wá máa bójú tó. In verse 5, and he cast down the pieces of silver in the temple and departed and went and hanged himself. Ẹsẹ̀ ìkarùn-ún ó sì dá owó fàdákà náà sílẹ̀ ní tẹ́ḿpìlì ó sì jáde ó sì lọ sọ. He killed himself. Ó para rẹ̀. It's a big sin Ó jẹ́ ẹ̀ṣẹ̀ ńlá because he took Jesus for granted torí pé fọwọ́ yẹpẹrẹ mú and he Jésù went to hell. ó sì lọ sọ́run àpáàdì. Will you take God for granted? Ǹjẹ́ ò ń fi ọwọ́ Will yẹpẹrẹ you mú take Ọlọ́run Jesus bí? for Ǹjẹ́ ò granted? ń fọwọ́ yẹpẹrẹ mú Jésù I bí? pray God will speak to us as individuals so that we will not go to hell in Jesus' name. Mo gbàdúrà pé Ọlọ́run yóò bá ẹnì kankan wá sọ̀rọ̀ ká má bàa lọ sọ́run àpáàdì lórúkọ Jésù. Backsliding is a horrible thing. Ìpadà sẹ́yìn ó jẹ́ ohun tó burú. Backsliding is a horrible thing. Ìpẹ̀yìndà ó jẹ́ ohun tó burú. Let's see what Apostle Peter said in 2 Peter 2, Jẹ́ ká 20-22. wo ohun tí Paul apostoli Pétérù sọ ní Pétérù 2 Peter 2, 20-22. Pétérù kejì orí kejì ẹsẹ̀ ogún sí ẹsẹ̀ ìkejìlélógún. For if after they have escaped the pollutions of the world through the knowledge of the Lord and Savior Jesus Christ, they are again entangled therein and overcome, the latter end is worse with them than the beginning. Nítorí lẹ́yìn tí wọ́n bá ti yọ tán kúrò nínú èérí ayé nípa mímọ̀ Olúwa àti olùgbàlà wa Jésù Kristi bí wọ́n bá sì tún fi ara kó o tí a sì ṣẹ́gun wọn ìgbẹ̀yìn wọn á burú ju ti ìṣáájú lọ. It is better not to take salvation than to backslide. Nítorí ó sàn láti má ṣe di ẹni ìgbàlà ju láti bojú wẹ̀yìn You lọ. can go and read Hebrews 6:4-6. A lè lọ ka Hébérù orí kẹfà ẹsẹ̀ ìkẹrin sí ìkẹfà. Why? Because backsliding is like crucifying Jesus again. Torí wípé ìpadà sẹ́yìn ìpẹ̀yìndà ó dàbí ìgbà tí ènìyàn kan Jésù mágbélébùú ni. After David lost his salvation by committing adultery with Uriah's wife and killing Uriah, he cried to Jesus. Lẹ́yìn ìgbà tí Dáfídì tó ti pàdánù ìgbàlà rẹ̀ nípa pípa Ùráyà tó sì gba aya Ùráyà, ó kígbe sí Ọlọ́run For restoration. ó kígbe sí Ọlọ́run fún ìdápadà. Finally, we will read Psalm 51 verses 1-2. Lákòótán a ó ka orin Dáfídì orí kọkànléní àádọ́ta ẹsẹ̀ ìkíní àti ìkejì. Psalm 51 verses 1-2. Orin Dáfídì orí kọkànléní àádọ́ta ẹsẹ̀ ìkíní àti ìkejì. And so the Bible says, David said, have mercy on me. Dáfídì sọ wípé Ọlọ́run ṣàánú fún mi. O God, according to thy loving kindness, Ọlọ́run gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ, according unto the multitude of thy tender gẹ́gẹ́ mercies, bí ìrònú ọ̀pọ̀ àánú rẹ, blot out my nú transgression. ìrékọjá mi nù kúrò. In verse 2, Ẹsẹ̀ ìkejì. he continues with that prayer. Ó tẹ̀síwájú nínú àdúrà yìí. He continues with that prayer. Ó tẹ̀síwájú àdúrà yìí. He was not contented with himself again. Ipò tó wà ò tẹ́ ẹ lọ́rùn mọ́. Psalm 51 verse 2. Orin Dáfídì orí kọkànléní àádọ́ta ẹsẹ̀ Wash me ìkejì. thoroughly from my iniquity Wẹ̀ mí lí àwẹ̀mọ́ kúrò nínú àìṣedéédé mi. and cleanse me from my sin. Kí o sì wẹ̀ mí nù kúrò nínú ẹ̀ṣẹ̀ mi. We can see that God has given us an instruction in 1 Peter 5:8 that devil, that our adversary, we should be careful about him and we should run away from him and we should fight, not allowing ourselves
to be taken over by him. a lè rí i pé ọlọ́run ti fún wa ní ó ti fi àṣẹ fún wa ní pétérù orí kìíní ẹsẹ̀ ìkarùn Kẹjọ. pétérù kìíní orí ìkarùn ẹsẹ̀ ìkeje wípé sátánì ni Verse 8. pétérù kìíní orí ìkarùn ẹsẹ̀ ìkẹjọ wípé sátánì ọ̀tá wa ni a sì ní láti bá a jà Because he has nowhere to stay. He To- goes about Torí seeking pé- him he will devour. torí pé kò níbi tó ń gbé ó ṣe ló ń rìn káàkiri tó sì ń wá ẹni tí ó pa jẹ This is what Job 1:7 tells us. ohun tí Jóòbù orí kìíní ẹsẹ̀ ìkeje wí fún wa nìyí My bákan náà listeners and viewers, olùgbọ́ mi àti ìwọ tó ń wò mí listen finally to what Jesus says in Luke 9:62. lákòótán tẹ́tí sóhun tí Jésù sọ nínú ìwé Lúùkù orí kẹsàn-án Luke ẹsẹ̀ 9 ìkejìléní verse 62. Lúùkù orí kẹsàn-án ẹsẹ̀ ìkejìléní ọgọ́ta Luke 9 verse 62. Lúùkù orí kẹsàn-án ẹsẹ̀ ìkejìléní And ọgọ́ta Jesus said unto him, No man, having put his hand to the plow and looking back, is fit for the kingdom of God. Jésù sì wí fún un pé kò sí ẹni tí ó fi ọwọ́ rẹ̀ lé olè túlẹ̀ tí ó wo ẹ̀yìn tí ó yẹ fún ìjọba Ọlọ́run And Jesus wants as many to get to heaven, bí Jésù ti fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ dé ọ̀run so the devil wants as many as possible to go to hell. bákan náà ni Sátánì fẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ lọ sọ́run àpáàdì Because Jesus says, I come to give life and to give it abundantly. torí Jésù sọ wípé mo wá láti fún wa ní ìyè àti láti fún ni In the lọ́pọ̀lọpọ̀ same verse of the scripture in John 10:10, the devil says, the Bible says about him, he came to do what? To kill, to steal, and to destroy. ní ẹsẹ̀ bíbélì kan náà ní Jòhánù orí kẹwàá ẹsẹ̀ ìkẹwàá bíbélì sọ fún wa wípé Sátánì ó wá láti jalè láti pa àti láti parun Are you saved? ó wá ti di ẹni ìgbàlà Don't bí let anything, any worldly thing entice you to hell. má ṣe jẹ́ kí ohunkóhun ayé kó tàn ọ́ jẹ lọ sọ́run àpáàdì Are you not saved? o kò wá tí ì di ẹni ìgbàlà bí You are in danger of hell. ó wà nínú ewu ọ̀run àpáàdì Behave like the prodigal son. ṣe bí ọmọ onínàkúnà Run to Jesus. sá wá sí ọ̀dọ̀ Run Jésù to the Father in the name of Jesus. sá wá sí ọ̀dọ̀ baba ní orúkọ Jésù Repent. ronúpìwàdà Call on Jesus. ké pe Jésù And even to the Father. àti sí baba. Jesus says, I have gone to prepare a place for you. Jésù sọ wípé òun ti lọ láti lọ pèsè àyè sí Where will you go? níbo ló lọ Where Jesus has gone to prepare or to hell? nígbà tí Jésù ti lọ láti lọ pèsè níbi tí Jésù lọ láti lọ pèsè tàbí ọ̀run àpáàdì. How long have you been saved? Báwo ló ti pẹ́ tó ti di ẹni ìgbàlà? Do you have the hope of heaven? Ǹjẹ́ o ní ìrètí ìjọba Or you ọ̀run have bí? backslided? Tàbí ó ti bojú wẹ̀yìn? Come back to God. Yí padà sọ́dọ̀ Ọlọ́run. Let us pray. Jẹ́ kí a lọ gba àdúrà. Let us pray. Jẹ́ kí a lọ gba àdúrà. Anything in my life Ohunkóhun nínú ayé mi that serves as an idol tó dúró gẹ́gẹ́ bí òrìṣà and I love more than God tí mo sì fẹ́ ju Ọlọ́run and lọ. it's affecting my total submission to God, Tó ń yọ ìfarajì mi fún Ọlọ́run to lẹ́nu destroy the love of God in my láti life, pa ìfẹ́ Ọlọ́run run nínú ayé mi. destroy such a thing in the name of Jesus. Pa irú ohun bẹ́ẹ̀ run lórúkọ Jésù. Destroy such a thing in the name of Jesus. Pa irú nǹkan bẹ́ẹ̀ run ní orúkọ Jésù. Lord, I'm asking Olúwa, mò ń béèrè for the grace fún orí ọ̀fẹ́ not to meet the four square city, heaven. láti má ṣe pàdánù ìlú ẹlẹ́wà ní Scatter ọ̀run. every enemy preventing me to get to heaven at last in Jesus' name. Gbogbo ọ̀tá tó ń dí mi lọ́wọ́ láti dí ọ̀run tú wọn ká ní orúkọ Jésù. You power draw me away from God, Èwo agbára tó ń fà mí sẹ́yìn kúrò lọ́dọ̀ Ọlọ́run thereby closing heaven on me. tí ó sì ń sé ọ̀run mọ́ mi Dry up in Jesus' name. gbẹ lórúkọ Jésù. All evil strangers in my life Gbogbo àlejò ibi nínú ayé mi preventing me from doing God's will tó ń dí mi lọ́wọ́ láti ṣe ìfẹ́ and Ọlọ́run planning hell for me. tó sì ń pinnu ọ̀run àpáàdì fún mi. Come out from your hiding places and burn by fire in the name of Jesus. Jáde kúrò níbi ìsápamọ́sí rẹ kí o sì jóná lórúkọ Jésù. Let the fire of the Holy Spirit Jẹ́ kí iná ẹ̀mí mímọ́ melt any resistance to go on with Christ in my life in Jesus' name. kó yọ gbogbo ohun tó ń dí mi lọ́wọ́ láti kọ́wọ́ rìn pẹ̀lú Jésù kó yọ wọn sọnù lórúkọ Holy Jésù. Ghost, Ẹ̀mí mímọ́ let every spirit of Samson, jẹ́ kí gbogbo ẹ̀mí Sámsónì, Gehazi,
ẹ̀mí Gehasi, Dema, ẹ̀mí Dema, and Judas Iscariot. ẹ̀mí Judas Iscariot. Depart from me now in Jesus' Kó name. lọ kúrò lọ́dọ̀ mi ní orúkọ Jésù. And finally, Àti lákòótán, coronavirus. ìwọ àrùn aṣekúpani You are a corona. drinker of blood Ó mùjẹ̀mùjẹ̀ ló jẹ́. and eaters of flesh, Ó sì ń jẹ ẹran ara. hunting human life Tí ò ń ṣọdẹ ọkàn in the ènìyàn whole world. ní gbogbo àgbáyé. I therefore say, Mo wá sọ wípé lórúkọ in the name Jésù. of Jesus, Mo sọ wípé lórúkọ catch Jésù. fire Gbiná. and burn in my life, Kí o sì jó nínú ayé in my mi. family, Jó nínú ẹbí mi. in Nigeria, Ní orílẹ̀-èdè and Nàìjíríà. world at large in Jesus' name. Àti ní gbogbo àgbáyé lápapọ̀ ní orúkọ Jésù. Thank you. Amen. A dúpẹ́ bàbá. Àmín.